ẹ̀yin tèmi ẹ̀yin tí Funky TV ẹ̀yin tí Ibrahim Tẹ̀lẹ̀ ṣe ti rí àrà tuntun tí Ibrahim Tẹ̀lẹ̀ tún gbé yọ sí wa tó ní ká máa jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí rárá tó dábẹ̀ kò ṣe é ròyìn kò ṣe é sọ tán wàláì ó gbẹnu tán ẹ̀yin tèmi ẹ̀yin tí Funky TV ẹ jẹ́ ká jọ jókòó ká jọ máa sọ̀rọ̀ nípa ẹ̀ lọ mi ì lè parọ́ fún yín èyí tó tún gbé jáde ó yàtọ̀ eléyìí ó ń ṣe èyí tó tún ṣe tẹ́lẹ̀ o àrọ̀ ọ̀tún ló tún gbé jáde mẹ́ ẹ̀yin tí fans Ibrahim Tẹ̀lẹ̀ mi ì lè parọ́ fún yín o èyí tó tún ṣe nínú Olédìran yìí ó nágbára mi ì lè parọ́ fún yín nǹkan tèmi fẹ́ sọ gógógógó nínú fíìmù yìí òun ni pé kò ń ṣe nǹkan tá a lè ròyìn tán kò ń ṣe nǹkan tá a lè sọ tán ẹ̀kọ́ tó wà níbẹ̀ ó tún yàtọ̀ ọ̀nà ọ̀tọ̀ lòun tún gbé jáde ó jẹ́ ká mọ̀ yìí pé gbogbo nǹkan tá a bá ti ń ṣe ó máa tẹ̀ lára àwọn ọmọ wa because nǹkan tó ń ṣe àwọn ọmọ yẹn ṣe mọ̀ pé àwọn bàbá wọn ni wọ́n jẹ kí ló máa ṣe ń pòwe yìí mo ti gbàgbé mi ìmọ̀wé ipa òun ni wọ́n ṣe nǹkan tó ń àbẹ̀tì àwọn ọmọ yẹn mi ì lè parọ́ fún yín nǹkan tó ṣe òun ló ń tẹ̀lé àwọn ọmọ yẹn ẹjọ́ nínú díẹ̀dì yẹn obi tó ẹ̀ǹdì sí ìjẹ́ nífẹ̀ẹ́ ibi tó ẹ̀ǹdì sí yẹn mi ì tí mọ̀ bí ó fẹ́ ní tù ṣùgbọ́n ṣé ẹ nífẹ̀ẹ́ ẹ jẹ́ kájọ pàdé ní comment section kájọ sọ̀rọ̀ nípa ẹ̀ ṣé ẹ nífẹ̀ẹ́ àbí ẹ nífẹ̀ẹ́ ẹ jẹ́ ká mọ̀ ipe ṣó dà àbí kò dá nítorí ibi tèmi tó ẹ̀ǹdì sí yẹn a ò tí ì rí solution wọ́n sì ń wá solution la ṣe sọ fẹ́yìn òbí nǹkan tó kọ́ wa ní pé ká máa fura anything tá a bá ń ṣe ẹ jẹ́ ká try láti máa ṣe dáadáa nítorí àwọn ọmọ wa máa jẹ nínú ẹ̀ ẹ ká try láti máa hùwà dáadáa láti ẹ̀ máa ṣàánú nítorí wà táwọn ọmọ yẹn tí àwọn bàbá wọn wù òun ló fà á táwọn ọmọ yẹn fi bọ́ sínú ogun ẹ wò ìgbà tó jókòó everybody ń sàn kan the same thing nǹkan tó ń ṣe wọn báwo lọ ṣe fẹ́ kú ńbẹ̀ àti mọ̀ báyìí ó dọwọ́ yẹ̀kínì ló fẹ́ bá wa mọ̀ òun ló fẹ́ bá wa mọ̀ bóyá máa kú ńbẹ̀ àbí wọn ò ní kú ńbẹ̀ ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin tèmi tẹ́ ti wò one àtẹ̀yin tẹ́ ti wò ẹ jẹ́ lọ bá wa wò kárí ọgbọ́n kárí wò ká tún lè rí ọgbọ́n kọ́ńbẹ̀ ṣùgbọ́n mo trust yín ẹ̀yin tí Funky TV mo mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe ń wò látọ̀dọ̀ yẹ̀kínì kẹ́ ẹ má bá mi subscribe sọ́dọ̀ ti tèmi mo mọ̀ pé you will do it I trust you love you.